Olúwa ṣeun Olúkóredé lóní Àmọ̀kẹ́ mọ̀ bọ̀ wá báǹkì ọkọ mi ní mọ̀ bọ̀ wá báǹkì Olúṣeun ní mú ìwá ní sọ́jọ́ òbílò ní adé orí mi ní ìfẹ́ mi ní ẹni ọkàn mi hàn ní àní bàbá àwọn ọmọ mi ní mọ̀ bọ̀ ní gbàgede wá báǹkì Olúwa ṣeun Olúkóredé ní màá yá pọ́n ọkọ mi lé màá yá pọ́n ọkọ mi lé o kẹ́ni ẹlẹ́ni mo gbà ṣe mi ṣe màá yá pọ́n ọkọ mi lé Olúkóredé ní màá yá pọ́n ọkọ mi lé màá yá pọ́n ọkọ mi lé o adé orí mi kò má gbọ́dọ̀ ṣì máa yá pọ́n ọkọ mi lé Olúmú ìwà mọ̀ bọ̀ ní gbàgede ìbálòdò ní o Àmọ̀kẹ́ mojúbà kí n tó mọ̀ lọ mojúbà lòdò ní torí ewúrẹ́ tó wọlé tó ojúbà ó dẹran àmúso àgùntàn tó wọlé tó mú ojúbà ó dẹran àkọmọ́lẹ̀ ojúlóge Àmọ̀kẹ́ mojúbà lòdò ní kí n tó mọ̀ lọ Olúmú ìwà o Christopher ọmọ ní tí sọ́jọ́ òbílò ní mo rí iná ọkọ̀ Olúwa ṣeun tèmi nìkan ọkọ̀ Olúkóredé ilé ló bá wà kówó dé ẹ̀yìnkùlé ló bá wà kówó kọ́kọ́ dé ìyẹ̀wù ló bá wà ní kówó ọ̀dẹ̀dẹ̀ torí Olúwa ṣeun ní kí n kìọ̀ bí ológun ẹrú Olúṣeun ní kí n kìọ̀ bí ọlọ́gbọ́n ìwọ ọ̀pá ó ní bàbá Fọlápò mi ní sọ́jọ́ òbílò onímọ̀ bọ̀ wá báǹkì bàbá ẹ̀rù ní sọ́jọ́ òbílò onímọ̀ kì ó ní bàbá Bólú ti fẹ́ o ó ní àṣírí ìṣàmọ́dún lọ́lọ́run bá ní Olúwa ṣeun ní wàá ṣe nígbà ó ní àṣírí ìṣàmọ́dún fún ọlọ́lẹ̀ Elédùmarè Olúkóredé ní wàá gbọ́ bí olúgbogbo ti gbọ́ ó ní Olúmú ìwà wàá gbọ́ bí olúgbogbo ti rí gbò wàá dàgbà wàá dùgbò nílé ayé wàá fọwọ́ pa wàá fèrè ìjòbí lọ́lẹ̀ Elédùmarè ó ní Christopher ìwọ ò ní báwọn náà jà wéréwéré Olúmú ìwà ò ní báwọn náà jà wàwà ọmọ ni ò wá ní kọjú kú lọ́lẹ̀ Elédùmarè Olúwa ṣeun aya rẹ ló ní ìmọ̀ kìọ̀ bí olóògbé ẹrú Olúkóredé ló ní ìmọ̀ kìọ̀ bí ọlọ́gbọ́n ìwọ ọba ó ní happy birthday to you o ọkọ mi tí sọ́jọ́ òbílò ní o happy birthday to you o bàbá àwọn ọmọ mi tí sọ́jọ́ òbílò ní Olúmú ìwà Christopher ọmọ ní mo rí iná tí sọ́jọ́ òbílò ní wá gbó wa tọ́ nílé ayé ó ní òní báwọn náà jà wéréwéré ìwọ òní báwọn náà jà wàwà ó ní òwá ní fọ́jú kú lọ́lẹ̀ Elédùmarè ọba ní Olúwa ṣeun Olúkóredé àyà rẹ ní kí n mọ relé bàbá tó bí ọlọ́mọ ó ní ìfúré tètè kí n mọ rè jẹ̀bú o ṣé kí n mọ̀ bọ̀ lókè bẹ̀rù ní Olúmú ìwà ọmọ Olúbádéjọ nìyàn ọmọ àkọ́tù òkè ọmọ abẹ́rẹ́ òjé ṣọ̀wọ́n nìyàn ọmọ adẹ́rú bí ẹni dẹ̀ràn ọmọ ajífèpè ṣeré ní ọ̀jàre ọmọ ajíbẹ̀dẹ̀wò bóyá ẹlẹ́rù ń kọjá lọ ọmọ Ẹ̀gbá ọlọ́jà Christopher ọmọ ní mo rí iná mọ́ gbóríkì àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ọkọ̀ Olúṣeun ṣe bí ìwọ ní ké sí ọkọ̀ Olúkóredé o bàbá ọmọ Ìjẹ̀bú ń tolú ọmọ èrè ní wà ọmọ adúmádé ọmọ adúgbò mọ́ṣù pẹ̀dí iye jẹ ọmọ aládìyẹ ògògò mọ́gò fífẹ́ rẹ̀ eye kígbín ọmọ adìyẹ bá lókun mi ní ara òwòkun bẹ́ẹ̀ ara òwò adìyẹ ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ mọ́ iyọ̀ mú ìwà ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ ohun tí ń ṣe ní ilé pani ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ dúdú lẹ́kùn mọ́ bẹ́ẹ̀ dé ọmọ pupa tó mọ́ bẹ́ẹ̀ dé òkùnkùn sí nílé ọmọ mo rẹ́yẹ mọ́ màá lóko ọmọ mo rókò tún ẹyẹ ti fò lọ Christopher mọ́ gbóríkì àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ mo níṣu nílé mọ́ mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ tí bẹ nílé ọmọ bàbá tó bí yín gangan mo pé ọmọ onígbò mọ́ dé ọmọ onígbò mọ́wọ́ ọmọ onígbò àjòjì mo gbọ́dọ̀ wọ́bẹ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọgọ́gọ́
mo rí iná mọ́ gbọ́ iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú èjì jíjẹ èjì táì jẹ òòṣà tó lẹ́nu ni wọ́n fi méjì tó kù bọ́ nílé bàbá ẹ̀yìn gangan Ìjẹ̀bú èrè ni wà ní ọ́ bóhùn Ìjẹ̀bú adílé rẹ̀ ní wíníwíní bóhùn Ìjẹ̀bú adílé rẹ̀ ní wíníwíní tó bá wùn Ìjẹ̀bú àfọ̀dún rẹ̀ tó kù ìṣòdò alágẹmọ ìlẹ́ o ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ìran Ìjẹ̀bú ní fọ́pọ̀ ẹja pẹ̀lú ṣe bí àwọn bàbá yín nínáwó dọ́là kóyìnbó tó dé òyìnbó wá dé tán owó ọ̀hún wà pọ̀ sí rẹpẹtẹ nílé bàbá tó bí yín lọ́mọ ó wá dowó ẹrú ó dowó ọmọ ni wọ́n fi ń pè Ìjẹ̀bú o Ìjẹ̀bú ọmọ ni Ìjẹ̀bú kékeré Ìjẹ̀bú ṣe bówó ni àgbà Ìjẹ̀bú owó ni wọ́n ní pupa Ìjẹ̀bú owó ni dúdú Ìjẹ̀bú owó ni ìtọ̀ Ìjẹ̀bú owó ni ìtọ̀ Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni kékeré Ìjẹ̀bú owó ni Ìjẹ̀bú gbó ṣe bí Ìjẹ̀bú ní jẹ́ Ìjẹ̀bú òde ṣe bí Ìjẹ̀bú ní jẹ́ owó ni Ìjẹ̀bú ṣe bí Ìjẹ̀bú ní jẹ́ Olúmúyìwá Christopher Moríyiná ọmọ ni ọkọ̀ Olúwa ṣeun ọkọ̀ Olúkòrédé bàbá àwọn Fọlábòmí ẹ̀rìn bàbá Bólú ti fẹ́ àṣeyíṣà ọmọdún lọ́wọ́n bá o ò ní fi tọdún èyí ṣe mọ́ wàá máa ṣe nígbà lọ́lẹ̀ Elédùmarè ẹni bá robi sí ọ aṣíwájú rẹ kú ẹni bá wá kú fún ọ yóò ṣíwájú rẹ kú lágbára Elédùmarè ní ìwọ oníṣọ́kú torí olúgbógbó wàá gbó bí olúgbógbó ti gbọ́ o gbọ́ wọ́n ní àkàlàmàgbò kì í kú léwe igúnnugú kì í kú léwe òun ní kánjú kú lọ́wọ́n bá mo kí ọ̀pọ̀ ọdún àṣeyíṣà mọ́dún lọ́wọ́n bá.